ọdún orógbó àgbò mo lọ́dún obì àgórí àtẹni Abọ́sẹ̀dé Olúwapẹ̀lúmi àtọmọ rẹ̀ ní sọjọ́ òbí lónìí. Bọ́sẹ̀dé àti Ṣọlá Akíntóyè ẹ mọ̀ kú ọdún ẹ kú yèédún o. Àbákẹ́ aya Ọpẹ́yẹmí Àkànbí o. Ìwọ lọmọ wọn l'Ógbómọ̀ṣọ́ Ajílété ń bí wọ́n ti ń jẹ ká kí wọ́n ó tó mú kọyan ganlé. Ògbómọ̀ṣọ́ máa fi gbòjà bí èso ọ̀dàrà. Aya Ọpẹ́yẹmí o, aya Ọmọ́tọ̀ṣọ́ ọ̀ṣọ́dún ọdún ní kórìjẹ́ ò ṣe tẹ̀mí sí. Ìṣọ̀lá tó rí n kò ní dàrí sunkún mọ́ ọ lọ́wọ́. Ọdọọdún ọdún ayọ̀, ọdún rẹ, ọdún dùnnú, ọdún àlàáfíà lẹ́jọ́ mọ báwọn ṣe lágbára dání mọ́ gbàgbé ni. Ìwọ lọmọ wọn l'Ógbómọ̀ṣọ́ Ajílété ń bí wọ́n ti ń jẹ ká kí wọ́n ó tó mú kọyan ganlé. Ògbómọ̀ṣọ́ máa fi gbòjà bí èso ọ̀dàrà. Ìlú tóbi títí o. Àbákẹ́ àti Ṣọlá Mọ́lógun ò jàjàjà rí kókó wọn l'Ógbómọ̀ṣọ́ Ajílété bàbá tóbi yín lọ́mọ. Ẹ̀ṣọ́dún ọdún ní kórìjẹ́ ṣe tẹ̀mí nínú owó nínú ọlá àtàìkú tí í ṣe baálẹ̀ ọ̀rọ̀ o. Dúdúyẹmí lèmi jẹ́ èmi wọ́n ń pè lálóyin lóhùn. Ìyá àtọmọ ẹkú ọdún ẹkú yèédún. Abọ́sẹ̀dé àti Akíntóyè lọ́lá Ọlọ́run ọba lọ́lá Olódù ọmọ rẹ̀ ẹ ò ní fẹ́ yìí ṣàṣemọ́.